èrò bá mi kí ọmọọba Princess Adékẹ́mi ọlọ́jọ́ ìbí òní happy birthday to you. Princess Adékẹ́mi ọlọ́jọ́ ìbí òní máa wọlé máa rọra. ojúmọ́ rẹ mọ́ àpáta dé ọ̀pọ̀lúmọ̀tẹ́ ìyá àdàbà. ó yá ajá gbéra pa èrò kálọ̀ ẹja mọ̀rẹ́ lé ẹni rẹ ó yá lé Princess Adékẹ́mi ọlọ́jọ́ òbí tòní. wọ́n ti fi ilé pọ̀ tí wọ́n ti fọ ọ̀nà rókà torí òní gẹ́gẹ́ lónìí ń jẹ́ Ṣọlá ọmọ ọba Adékẹ́mi aya Mr. Òjó Àyéwà. ó mọ́ lára ó lẹ́wà níwọ̀n ó dọ́gba délẹ̀ ó dúró déédéé láàrin àwọn abo. ajítọ́wọ́ àlejò bọnu ni kì í bèrè pé bò ń tẹnìkan ṣe jẹ bó ti kó nílé mọ́ra ní kàlejò mọ́ra. bí gàmbàrí bá wọlé rẹ̀ yóò pátápánu kó tó mọ́ ọlọ́gbọ́n wo lẹ̀ mọ́ra ìyá aláyé ire. ìyá àwa alálùbáríkà ọmọ ìyá Ọláníyì ẹ̀gbọ́n mi gidi mọ́sí ìyádùn arẹwà obìnrin mọ́dà hero boy ọmọ Káyọ̀dé arẹwà ọkùnrin mọ́sí Jọlá boy Tolúlọpẹ́ mi ọ̀wọ́n awo mi gidigidigidigidi ọ̀pọ̀ ìyádùn gangan ló ní mọ́ kí mọ́sí òun ó ní kí ọ títí kí ọ délé bàbá tó bí ọlọ́mọ ó ní mọ́dà mi ò lẹ̀ ogún oríire ọjọ́ ìbí tòní ọmọ ìlú Ìgbàrà ọmọ ẹlẹ́yẹ ṣe wẹ́yẹ̀wẹ́yẹ̀ àti dórí ògún nílára ọmọ onípẹ̀tẹ́sì àti mẹ́tìkẹ́tì ọmọ onípẹ̀tẹ́sì àti lọ́nà gbàrà odò ọmọ onípẹ̀tẹ́sì gbógun gbogbo jojúlọ ọ̀ńdọ́dọ́dẹ sókè nọ́sẹ̀ ọmọ gòdùgbò ní àbárẹ ọmọ àtúwọ̀ ọmọ lọ́jọ́ obìnrin ọmọ amúrú pàṣàkà sọ́bẹ̀ ẹ̀lá pàṣàkà sọ́bẹ̀ èdè ilẹ̀ o ọmọ wọ́ ọmọ ẹkùn ọmọ onífẹ́ àjíkí ọmọ kàkàkí ìdájí ọmọ alòkòlódò àfin dànsákì rẹ̀ ọmọọba happy birthday to you o. àìpé ní gúnugún kó mọ́ kádùn àìpé rí àkàlàmọ̀gbò kó mọ̀ lẹ́gbẹ̀rún ọdún láyé o máa pẹ́ bí olúpẹ́ ti pẹ́ o máa gbó bí olúgbó ti gbó ó pè ní ìjòbí ó pè ní ìjẹun ọmọ láṣẹ ọlọ́run ọba o ní ṣubú dànù o ní báwọn tẹ́jú rẹ̀ mọ́lẹ̀ lágbẹ̀rẹ̀ Elédùmarè ọba àti òkè nílé àwọn ọ̀tá rẹ̀ ikú ni ó mọ gúnyán poroporo fún wọn jẹ nínú odó àìsàn ni ó mọ gbowó ọbẹ̀ lọ́dẹ̀ wọn ìyá aláyé ire mọ̀ wò lẹ̀ mọ́ra àpàdéwì ní ké tantantantantantan pé happy birthday to you o I wish you long life and prosperity. Happy birthday o. Princess Adékẹ́mi ọlọ́jọ́ ìbí òní máa wọlé máa rọra. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.